Psalm orí kẹrìndínlógójì. Ẹ̀ṣẹ̀ ń gbin lọ́kàn ènìyàn burúkú, kò sí ìbẹ̀rù Ọlọ́run nínú èrò tirẹ̀. Nítorí pé lọ́kàn rẹ̀ á máa pọ́n ara rẹ̀ pé kò sí ẹni tí ó lè rí ẹ̀ṣẹ̀ òun, ká tó wá sọ pé yóò dá òun lẹ́bi. Ọ̀rọ̀ ìkà àti ẹ̀tàn ni ọ̀rọ̀ ẹnu rẹ̀. Ó ti dáwọ́ ire ṣíṣe dúró, kò sì hu ìwà ọlọ́gbọ́n mọ́. A máa pète ìkà lórí ibùsùn rẹ̀. A máa rin ọ̀nà tí kò tọ́, kò sì kórìíra ibi. Olúwa, ìfẹ́ rẹ tí kìí yẹ̀ ga kan ọ̀run, òtítọ́ rẹ sì kan ojú ọ̀run. Òtítọ́ rẹ dàbí òkè ńlá, ìdájọ́ rẹ sì jìn bí ibú omi. Olúwa, àtènìyàn àtẹranko ni òun gbàlà. Ìfẹ́ rẹ tí kìí yẹ̀ níye lórí púpọ̀, Ọlọ́run. Àwọn ọmọ ènìyàn á máa sá sí abẹ́ òjìji ìyẹ́ apá rẹ. Wọ́n ń rí oúnjẹ jẹ ní àjẹyó ní ilé rẹ. Nǹkan mímu tí ń ṣàn bí odò ni o sì ń fún wọn mu. Nítorí pé lọ́dọ̀ rẹ ni orísun ìyè wà. Nínú ìmọ́lẹ̀ rẹ ni a ti ń rí ìmọ́lẹ̀. Túbọ̀ máa fi ìfẹ́ rẹ tí kìí yẹ̀ hàn àwọn tí ó mọ̀ ọ́. Sì máa fi òdodo rẹ hàn àwọn ọlọ́kàn mímọ́. Má jẹ́ kí àwọn agbéraga borí mi. Má sì ṣe jẹ́ kí àwọn ènìyàn burúkú lé mi kúrò. Ẹ wo àwọn aṣebi níbi tí wọ́n ṣubú sí. Wọ́n dàwólẹ̀, wọn kò sì lè dìde. Àmín.